Oluwoo àti Kantankantan. Lára aburú tó ń bálẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí làwọn tí wọ́n ń fọba jẹ nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn tí ò yẹ kí wọ́n súnmọ́pò náà rárá, àwọn tí wọn ò màṣà, àwọn tí wọ́n ti múra láti tàṣà àti ṣe Yorùbá, àwọn lókù táwọn afọbajẹ fi ń jọba. Nígbà téèyàn bá ń gbọ́rọ̀ lẹ́nu Olúwo lẹ̀wò tó ń gbọ́ bó ti ń fàwọn nǹkan àbáláyé wa tayín, tó ń soríṣiríṣi ọ̀rọ̀ tó lè runlẹ̀ Yorùbá àtàṣà wa, tọ̀hún ó mọ̀ pé bírú Olúwo yìí bá fi lè pé méjì mẹ́ta ń pò ọba ńlẹ̀ Yorùbá wa yìí, àṣà àti ṣe wo parẹ́ gbẹ̀yìn ni. Ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀ àwọn tí wọ́n ń jọba ńlẹ̀ wa yìí kì í ṣèèyàn dáadáa. Wọn kì í ṣèèyàn dáadáa rárá o. Ẹlẹ́tàn àti oníjìbìtì ni wọ́n. Àwọn tí wọ́n wá láti ìlú ilẹ̀ Yorùbá oníjìbìtì ni. Tí wọ́n bá fẹ́ jọba, wọn ò múra kankan, wọn ò máa dààmú lọ dààmú bọ̀, wọn ò máa náwó rẹpẹtẹ. Èyí tí ò lówó máa wá bí yáwó, wọn ò máa fowó bàbẹ̀ tẹ́lẹ̀, wọn ò ní dandan ni káwọn dépò náà. Nígbà tí wọ́n bá ń wápò yìí, ohunkóhun táwọn afọbajẹ àtàwọn tí wọ́n bá nílùú wọn bá sọ fún wọn pé kí wọ́n ṣe ni wọn yóò ṣe. Kódà wọn ò tún ṣèbúra lé e lórí pé títí ayé ohun tí wọ́n ní káwọn ṣe yìí làwọn ò máa ṣe. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá dépò náà, tára bá tù wọ́n, wọn ó kọ̀yìn sáṣà àti ṣe àwọn tí wọ́n jọba lé lórí. Wọn ó láwọn baba ńlá àwọn ògbọ́n, ìwà òmùgọ̀ ni wọ́n ń hù, wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Nígbà náà ni wọn ó láròlé Ọlọ́run làwọn, tàbí kí wọ́n láwọn làbí tẹ̀lé ànábì. Wọn ó ṣẹ̀sìn tiwọn nù, wọn ó sì máa ṣẹ̀sìn ẹlẹ́sìn. Olúwo jókòó sáàfin rẹ̀, ó pa àwọn oníròyìn jọ, ó bẹ̀rẹ̀ sí fẹnu àtẹ́ fá, ó bẹ̀rẹ̀ sí sọ kọ́ntọ̀kọ̀ntọ̀ sáwọn tó ń ṣe é. Ó láwọn babaláwo ò já mọ́ kinní kan, ifá ò tiẹ̀ jẹ́ nǹkan kan. Bẹ́ẹ̀ lára àṣà tí wọ́n fi ń ṣàpọ́nlé fún Yorùbá ní gbogbo àgbáyé nìyẹn. Ọ̀rọ̀ náà sì yáyé lẹ́nu pé Ọlọ́run lè fún Yorùbá nírú àṣà tó jinlẹ̀ báyìí débi pé wọ́n ń kẹ́kọ̀ọ́ ẹ̀ ní yunifásitì. Bẹ́ẹ̀ ni kì í ṣe yunifásitì kan tàbí méjì, ọ̀pọ̀ bí làwọn òyìnbó ti ń kọ́. Ṣùgbọ́n Olúwo tí ò mọ kinní kan ń pa afá, ó lóun ní bàbá afá, òun lòún ju fá lọ. Ifá kọ́ ló ń mọ́ba, gómìnà ló ń mọ́ba, Ifá kò ní ìwúlò kankan mọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo ni irú ẹni yìí ó ṣe jọba ilẹ̀ Yorùbá? Àti pé kí ló sì máa ń mú jáde síta tí ó mọ̀ sàwọn ọ̀rọ̀ tó lè rẹ Yorùbá ńlẹ̀ bẹ́ẹ̀, tí ó fọwọ́ taari àṣà Yorùbá dànù, tí ó sì máa pèrè ẹ̀ lọ́ba. Àwọn kinní wọ̀nyí ò le rárá. Bípò ọba bá ṣí sílẹ̀, ó dájú pé kì í ṣe nìkan, kì í ṣe ni méjì, kódà kì í ṣe ni mẹ́ta ni ó jáde. Ọ̀pọ̀ èrò ní jáde fúnpò náà, nínú wọn ó sì sí mẹ́nìkan. Ẹni tó bá mọ̀ pé òun ti tóbi jàṣà àti ṣe Yorùbá lọ, kí ló ń wá ń pò ọba? Kí ló yẹ kó wá débẹ̀? Kí ló ń bá wọn dù sí? Bọ́ba Adéwálé Àkànbí bá mọ̀ pé bóun yóò ti ṣàṣà Yorùbá àtàwọn ará Àwó nìyí, kí ló dé tó ní kí wọ́n fòun ṣolúwo tó ń pààrà lé gómìnà kiri? Òun náà ṣàfẹnu ara ẹ̀ sọ pé òun lòún rí gómìnà táwọn yanjú ọ̀rọ̀ ọba Àwó. Àwọn ohun t'Olúwo ń ṣe kò dára fáṣà Yorùbá. Àwọn ọ̀rọ̀ tó sì ń sọ kò pọ́n ìyá Yorùbá lé, bí ìgbà pé ó ń fi wá ṣe yẹ̀yẹ́ lójú ayé ni. Àbáṣìṣe làwọn ará Àwó ṣe láti fi jọba ni. Nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí rojọ́ lórí ayélujára, tó ń fojoojúmọ́ sọ̀rọ̀ tó ń bẹ́ àsè, tó ń ṣe kárí ni, tó fìlú tí wọ́n fi jọba lé lórí sílẹ̀ tó ń wáfẹ̀jú yìí láàrin àwọn èèyàn míì. Irú àwọn ohun tí ó máa ṣẹlẹ̀ náà nìyẹn. Ọ̀kan náà àwọn ọba tí wọ́n ń ta Yorùbá lọ́pọ̀ lólúwo, eléyìí ó sì dára. Bólúwo ò bá mọ kinní kan nú àṣà Yorùbá, kó má dá sí o, kó má sì sàwọn àbáláyé wa di rẹ́dẹrẹ̀dẹ tí wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ lójú ayé. Ojúṣe ọba ni láti tọ́jú àṣà àtòhun àbáláyé àwọn èèyàn rẹ̀. Kì í ṣèwà dáadáa fọ́ba láti bà wọn tí wọ́n fi ṣọ́ jẹ́. Gbogbo ẹ̀yin ọmọdé Èwò, ẹ̀yin àgbà Àwó, àtẹ̀yẹ afọbajẹ tẹ́ ẹ dárú eléyìí láṣà, ẹ wọ́nà tẹ́ ẹ máa fi bọ́ba Adéwálé Àkànbí sọ̀rọ̀ o. Ẹni kó má bàṣà Àwó jẹ́, kó má sọ̀wọ́ di yẹpẹrẹ, kó sì má bàṣà ilẹ̀ Yorùbá jẹ́, kó má bọjọ́ ọ̀la àwọn ọ̀ràn tiẹ̀ pàápàá jẹ́ ìlú Ìwó. Nítorí lọ́jọ́ kan ọ̀rọ̀ yóò kọ̀rọ̀ pé ọba kan tó jẹ́ nù ràn wọn báyìí báyìí ló ń ṣe. Ẹ b'Olúwo sọ̀rọ̀ o, kọ́ntankàntan yìí ṣe ń pọ̀ ju òjàre. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.